的那个价值。你今天来高一点，我的说个人啊，大家不注意的就不敢。好了，两年半的都够了。Oh,
ما يا من كان يؤمن
Yeah.
olùkálukú náà máa wá wo ohun tó ṣe tí wọ́n ti kọ kalẹ̀ fún tí ó máa kà fúnra rẹ̀. Thank you.
kẹ́lífà ó jù lóun lè ájàmà gbogbo ọyẹ́ kẹ́lífà fún ájàmà kí n kẹ́jọ́ nìpínlẹ̀. Ọlọ́run ní ajẹ́ rẹ̀ ní nígbà tá a sọ fún gbogbo àwọn ọ̀lẹ́kà tá a pa wọ́n láti rí pé ẹ̀tẹ̀ nígbà fún ájàmà. Ìṣà yìí ti jẹ́ ẹni tó gbajúmọ̀ lọ́jọ́ ogun náà láti mọ̀. Wọ́n ní ìjà yìí ti jẹ́ ẹni tó gbajúmọ̀ lọ́jọ́ ogun náà láti mọ̀. Nígbà tó lọ sọ fún ayé àwọn tó má jẹ gbogbo àìlénà ni. Nígbà tó lọ bá sọ fún àlejò adé pé àlejò ọ̀hún. Máa jẹ máa mú mọ́. Máa jẹ máa mú mẹ́. Àmọ́ àwẹ̀lẹ̀ akẹ́kọ̀ọ́ bá ẹ̀yí méjèèjì ẹ má ṣe má ní ìgbìyànjú. Àmẹ́yìn méjèèjì àti wọ́n àtẹ̀lẹ́gẹ́jì rẹ ẹ má ṣe wọ́n kì í o. Má ṣe bá àwọn àṣà Ádámù láti bá wọ́n bá wọ́n. Yeah.
والله
Baba wani ba
alágàdá tó ń lọ lọ́wọ́ àwọn yìí wọ́n láwọn tó fi kún ẹ̀kún náà fún ọ lọ́la wa. Wọ́n ní nítorí ọ̀rọ̀ àtúwọ́lẹ̀ tí àwọn ṣéèkù àtìlẹ́yìn dáńgójú sọ nípa àdúrà tó wà nínú alágàdá náà. Ìṣẹ́gbẹ̀rẹ̀ tó ń mú kọ́ bá ìfẹ́ àyà kan ìṣòwò ìyá mú ní ẹni tó mú ní àdúrà tí òṣèlú kan ní ìmọ̀ àkókò ti tó. Wọ́n tó bá jẹ́ sí pé àyà kan ìrọ́bà náà ní ìkẹrẹ lè yẹ owó lágbà tí ó ṣe fún owó tó bùkátà rẹ̀ láyé tí ó ti fi tó fún owó tó bá bùkátà rẹ̀ fi àdúrà ní ìmọ̀ ní ìgbẹ́ àdúrà ni. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn tí ra tàbí tó kù náà bákan náà ni wọ́n sọ wọ́n dábàá tó fi kó ẹ̀jọ̀ náà. Wọ́n ní ọba àwọn paru pọ̀pọ̀.
Oh,
I love you.